Genesisi orí kejì. Báyìí ni Ọlọ́run parí dídá àwọn ọ̀run àti ayé àti ohun gbogbo tí ó wà nínú rẹ̀. Ní ọjọ́ keje Ọlọ́run sì parí iṣẹ́ rẹ̀ tí ó ti ń ṣe. Ó sì sinmi ní ọjọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti ń ṣe. Ọlọ́run sì súre fún ọjọ́ keje, ó sì yà á sí mímọ́, nítorí pé ní ọjọ́ keje náà ni ó sinmi kúrò nínú iṣẹ́ dídá ayé tí ó ti ń ṣe. Ádámù àti Éfà. Èyí ni ìtàn bí Ọlọ́run ṣe dá àwọn ọ̀run àti ayé nígbà tí ó dá wọn. Nígbà tí Olúwa Ọlọ́run dá ayé àti àwọn ọ̀run, kò sí igi igbó kan ní orí ilẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ewéko igbó kan tí ó ti hù jáde ní ilẹ̀, nítorí Olúwa Ọlọ́run kò tí ì rọ̀jò sórí ilẹ̀, kò sì sí ènìyàn láti ro ilẹ̀. Ṣùgbọ́n ìsun omi ń jáde láti ilẹ̀, ó sì ń bu omi rin gbogbo ilẹ̀. Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn, ó sì mí èémí ìyè sí ihò imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan sí Édẹ́nì ní ìhà ìlà oòrùn, níbẹ̀ ni ó fi ọkùnrin náà tí ó ti dá sí. Olúwa Ọlọ́run sì mú kí onírúurú igi hù jáde láti inú ilẹ̀, àwọn igi tí ó dùn wò lójú, tí ó sì dára fún oúnjẹ. Ní àárín ọgbà náà ni igi ìyè àti igi tí ń mú ènìyàn mọ rere àti búburú wà. Odò kan sì ń ti Édẹ́nì ṣàn wá láti bu omi rin ọgbà náà. Láti ibẹ̀ ni odò náà gbé yà sí ìpá mẹ́rin. Orúkọ ìkíní ni Písónì. Òun ni ó ṣàn yí gbogbo ilẹ̀ Áfílà ká, níbi tí wúrà gbé wà. Wúrà ilẹ̀ náà dára, ọ̀jìá àti òkúta oníkìsì oníyebíye wà níbẹ̀ pẹ̀lú. Orúkọ odò kejì ni Gíhónì. Òun ni ó ṣàn yí gbogbo ilẹ̀ Kúṣì ká. Orúkọ odò kẹta ni Tígírísì. Òun ni ó ṣàn ní apá ìlà oòrùn ilẹ̀ Asiria. Odò kẹrin ni Éfúrátè. Olúwa Ọlọ́run mú ọkùnrin náà sínú ọgbà Édẹ́nì láti máa ṣe iṣẹ́ níbẹ̀, kí ó sì máa ṣe ìtọ́jú rẹ̀. Olúwa Ọlọ́run sì pàṣẹ fún ọkùnrin náà pé, ìwọ lè jẹ lára èyíkéyìí èso àwọn igi inú ọgbà, ṣùgbọ́n ìwọ kò gbọdọ̀ jẹ nínú èso igi ìmọ̀ rere àti èso igi ìmọ̀ búburú, nítorí ní ọjọ́ tí ìwọ bá jẹ ẹ́ ni ìwọ yóò kú. Olúwa Ọlọ́run wí pé, kò dára kí ọkùnrin wà ní òun nìkan, èmi yóò ṣe olùrànlọ́wọ́ tí ó rí bí rẹ̀ fún un. Lẹ́yìn tí Olúwa Ọlọ́run ti dá àwọn ẹranko inú igbó àti gbogbo ẹyẹ ojú ọ̀run láti inú erùpẹ̀ ilẹ̀, ó sì kó wọn tọ̀ ọkùnrin náà wá láti wo orúkọ tí yóò sọ wọ́n. Orúkọ tí ó sì sọ gbogbo ẹ̀dá alààyè náà ni wọ́n jẹ́: gbogbo ohun ọ̀sìn, ẹyẹ ojú ọ̀run àti gbogbo ẹranko igbó ni ọkùnrin náà sọ ní orúkọ. Ṣùgbọ́n fún Ádámù ni a kò rí olùrànlọ́wọ́ tí ó rí bí rẹ̀. Nígbà náà ni Olúwa Ọlọ́run mú kí ọkùnrin náà sùn fọnfọn. Nígbà tí ó sì ń sùn, Ọlọ́run yọ eegun ìhà rẹ̀ kan, ó sì fi ẹran ara bò ó padà. Olúwa Ọlọ́run sì dá obìnrin láti inú eegun tí ó yọ ní ìhà ọkùnrin náà, ó sì mú obìnrin náà tọ̀ wá. Ọkùnrin náà sì wí pé, èyí ni egungun láti inú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin ni a ó máa pè é, nítorí a mú jáde láti ara ọkùnrin. Nítorí ìdí èyí, ọkùnrin yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì dàpọ̀ mọ́ aya rẹ̀, wọn yóò sì di ara kan. Ọkùnrin náà àti aya rẹ̀ sì wà ní ìhòhò, ojú kò sì tì wọ́n.